Bible said in the book of Psalm 28, thou thee will I cry, O Lord, my rock, do not be silent unto me. Dìde fún lọ́wọ́ mi, Jésù, Jésù, dìde, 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 Olúwa, dìde, Jésù. Alágbára, dìde, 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 Jésù, dìde, Jésù, dìde, Olúwa, dìde, dìde fún lọ́wọ́ Jésù, dìde. Alákọ̀ọ́rí, àní kó lọ wáṣẹ bíríkìlà ṣe, àní ó má dà ẹ́ láàmú. Nínú yóò ń ṣọ̀nà rẹ̀, àná yóò ní kí ọ̀, àní ó lọ kọ́ṣe bí so pé. Àtijọ́ tó ti ń ṣe látogún ọdún, aṣọ rẹ̀ ò pé méjì, bàtà ò pé méjì, àní ò ń ṣọ̀nà rẹ̀. Dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde alágbára, dìde Ọlọ́run mi kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Wọlé ọmọ bíbélì mi, ó gbọ́. Wò ó, àní ọmọ ọ̀dà rẹ̀ láàmú, yóò ń ṣọ̀nà rẹ̀. Olúwa, èmi tẹ̀lé ọ ní gbogbo ọ̀nà, mo dúró tì ọ ní gbogbo ọ̀nà, mi ì gbọ́dọ̀ yẹsẹ̀, ṣàánú mi Olúwa. Àtijọ́ tó ti ń ṣe látogún ọdún, aṣọ rẹ̀ ò pé méjì, bàtà ò pé méjì, àní ò ń ṣọ̀nà rẹ̀. Ẹ gbọ́ ẹ̀yin ẹ̀mí tẹ̀mí ní àyíká àti àyídà yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Bíbélì ló sọ wípé ẹ̀yin yóò gbóhùn mi, ẹ̀yin yóò pẹ̀yìndà níbikíbi èyí tí ẹ wà. Ẹ gbọ́ lórúkọ Jésù, ẹ gbiná sọnù. Èmi gbọ́ òmìnira, mo gbọ́ òmìnira. Ogun kan ò ní borí mi. Bá mi ṣẹ́ ogun yìí Olúwa, bá mi ṣẹ́ ogun yìí Olúwa. Ìwọ ni mo gbẹ́kẹ̀lé, ìwọ ni mo fẹ̀yìntì. Ogun kankan ò lè borí mi. Mo nílò láti gbàdúrà. Àwẹ̀ yìí ṣe kọ̀ntínú. Mo máa gbàwẹ̀ lọ. Mo máa gbàwẹ̀ lọ. Mo nílò láti gbàwẹ̀. Jésù, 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 ṣàánú fún mi, ṣàánú fún mi. Ẹ ǹlẹ́ o ẹ̀yin ẹyẹyẹ, a tún káàbọ̀ sí ìpàdé òní. Ta ni ìwé ìrántí tún kàn lónìí? Adébíyì ọmọ Adémọ́lá, olùgò ògo rẹ̀ fẹ́ kàn sí. Táṣí wọlé ní tèkútẹ́ ilé. Wọ́n ní ọ̀rọ̀ tó kété bá bálẹ̀ sọ ṣèbọ̀ òní lẹ̀ ń gbọ́. Bẹ́ẹ̀ni. Adémọ́lá ọmọ Adébíyì o. Adémọ́lá ọmọ Adébíyì o. Adémọ́lá ọmọ Adébíyì o. Ìpè ọ́ fúnko, bẹ́ẹ̀ ni ìsìnkú ọ́ fárùn. Ìwé ìrìnsẹ̀ rẹ òun ni mo fẹ́ gbà, dákun bá ń gbé. Àwa ló tọ́ sí, tàyè ń dání. Aṣọ ògo rẹ, èyí tá a lọ fi ṣiṣẹ́ níbi gíga, dákun bá ń bọ̀. Ọ̀ lè mọ̀ wá àwa yìí ọ̀bọ̀ wọ̀. Tó wá rí báyìí, iṣẹ́ tó ṣe pàtàkì fún ọ, tó yẹ kírú rẹ kó lọ mọ̀ ṣe. Táwọn ìran babaláku bàbá rẹ ti ṣe sẹ́yìn, ó wá fẹ́ fi kalẹ̀ fẹ́ lọ ṣiṣẹ́ ògo. Ìyẹn máa dáa fún ọ. Ọkọ ayé o, àdá ayé o, ó ń dá o. Gbà kó lọ mọ orúkọ lọ́nà ayé, iṣẹ́ tó tọ́ sí ọ̀nù. Ògo èyí tá a ti gbà lọ́wọ́ rẹ̀, ọ̀ lè mọ̀ wúlò rẹ̀. Àwọn ọmọ bọ́ọ̀lù ní àyín. Ó yá o, wọ́n ní bí sọ́mọ́ balẹ̀ kíkọ́ ní pòórá, ó yá ire o. Àwọn ọmọ ọlọ́gbọ̀n lọ́pọ̀. Àwọn gbogbo yín lọ́wọ́ yìí. Àwọn àmọ̀ wúlò rẹ̀. Ní fún yín mọ́.